rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. Ògúnṣínà Olúwatóbi ni mo béèrè. Àtọ̀dá o mọ̀ jókòó mọ̀ yọ̀kọ̀ mọ̀ dákọ̀jọ̀kọ̀ ọjọ́ ọdún ẹ̀ lóde. Olúwadámilọ́lá aya rẹ̀ àtọmọ rẹ̀ Anẹ́là àwọn ọlọ́gbẹ́ débí. Aya rẹ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn ó ní pọ́tébù alága wá bá kí ọkọ mi. Ọkọ rẹ̀ ní ọkọ alálùbáríkà ní olùtọ́jú aya alátìlẹ́yìn aya. Ògúnṣínà Olúwatóbi Àtọ̀dá o aya rẹ̀ ní kí ọ. Ó ní ẹ bá kí ọkọ mi lógúnlógún o. Ó ní ẹ bá kí ọkọ mi lógúnlógún o. Ẹ bá kí lọ́gbọ̀nlọ́gbọ̀n torọ́kọ rẹ̀ ní ọkọ tí dúró tì ní nígbà tí mi ò nírètí mọ́. Ó ní ọkọ mi bí n bá wo wájú ìwọ ni mo rí o. Ó ní bí n bá wẹ̀ ìwò ìwọ ni mo rí. Bí mo wọ̀ tún ìwọ ni mo rí. Bí mo wò sí ìwọ ni mo rí. Ó ní Elédùmarè ò lè sọ̀kalẹ̀ kó wá ràn mí lọ́wọ́. Òun ló ṣe rán sí mi pé kó jólùrànlọ́wọ́ mi, pé kó jálábàárí mi, pé kó jẹ́ látìlẹ́yìn mi. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó fi ọ́ ṣadé orí mi. Ó ní ọkọ mi inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pọ́jú ẹni bá ẹ láyé ó bá ẹ láyé rere. Ó ní àgọ́ òkò ní tẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ wọn lágọ̀ òkò ẹ̀gbọ́n ọmọ ní sàábí ọmọ agbòǹgbò àkàlà ọmọ eríjogún ọlá ọmọ eríjogún ọlá ọmọ eríjogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀ ẹ̀kùnlé ọmọ àrídìí ògo lójú ogun. Ẹ̀gbọ́n méjì jà oníyàn bọ́kọ bá ti ń sọ̀rọ̀ ìkejì àti máa sọ pé báwa ọmọ àjọgbẹ́rú májọgbẹ́ ẹ̀kọ́ torí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn. Àtọ̀dá o Àtọ̀dá o orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. Lọ́wọ́ tèmi bá palẹ̀ ò ní bá wọn sí nílé. Lọ́wọ́ tèmi bá pàdé ò ní bá wọn rìn ìrìn àjò. Ayé èrè alóyin, ayé èrè aláyọ̀, ayé èrè aládùn, ayé èrè àtútù bí omi àfòwúrọ̀ ọ̀pọ̀. Olúwadámilọ́lá ò ní kú mọ́ ẹ lọ́wọ́. Anẹ́là ò ní kú ní èwe. Ìwọ náà ò ní rìnà sọnù. Ó máa pẹ́, ó máa tọ́, ó máa fewú parí, ó máa fẹ́ rìgì jòbì. Ẹni bá torí rẹ̀ wá gbọ́ ibi kò ní jẹ́ o. Ẹni bá torí rẹ̀ wọ́n gbọ́ ọ̀fọ̀ kò ní gbà. Ìwòyí àmọ́dún a ò ní fi ọ̀ṣà wá sí i. Ó mọ̀ bẹ́ẹ̀ ó mọ̀ gàásì ni ó ní padà tọrọ jẹ. Aláàánú ni ọ́ ti ṣàánú fónílé ti ṣàánú fàlejò. Olúwadámilọ́lá sọ wípé ọkọ mi bó ti múnú mi dùn tó ń pa mí lẹ́rìn-ín tó ń dúró tì mí. Elédùmarè á máa múnú ẹ dùn. Agbára àánú dìde ibi tó rọpò àánú sí ibi tó rọpò àánú sí àánú àwa orí. Ó ní Àtọ̀dá ọkọ mi torí pọ́kọ mi ní ọ́ àjọ orí mi ló jẹ́. Òní dìrù òní padà tọrọ jẹ òní padà tọrọ mu òní padà tọrọ ná òní padà tọrọ lò. Ayé èrè alóyin. Ó ní ọkọ mi o happy birthday to you.